ẹ kú rọ́jú ọmọ Nàìjíríà o. Rògbòdìyàn ọ̀rọ̀ èèyàn tí ń bẹ nílẹ̀ yìí o, ẹ kú ìrọ́jú o. Iṣu ti di wíwọ́n, àgbàdo òjé rà lọ́jà. Gbogbo oúnjẹ àwọn ọmọdé, gbogbo ẹ̀ ló di wíwọ́n rẹpẹtẹ. Láyé àtijọ́ o, láyé àwọn bàbá wa. Ẹnìkan láyà máa bà mẹ́jọ, síbẹ̀síbẹ̀ wọ́n ń jẹ ṣẹ́kù dọ̀la. Ṣùgbọ́n láyé ìṣẹ̀yìn, ẹni láyà kan ò máa tún lè bọ́. Ó bá jẹ́ ìṣẹ̀ ló parú èyí o, bàbá dáríjì wá o. Ẹ̀bẹ̀ lábẹ́ yí ìjọba wa, ẹ bá wa rí sọ̀rọ̀ níbẹ̀ nílẹ̀ yìí.